Ayọ̀délé bí ológun ẹrú kẹ́pẹ́ bí ọlọ́gbọ́n ìwọ ọ̀fà o. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé o. Ọmọ olùlọ́wọ́ ọmọdé ni mo ń ké sí. Ọmọ òjùmọ̀ òdo odó fẹ̀yìn tọ́lá ọmọ àríjẹ́rìta ọmọ àfiṣẹ́ ìwúrà kò ná mọ́ṣú. Ayọ̀délé gbéra o. Ọdún ẹ lóde lónìí o. Ire gbogbo kó mọ́ wá orí. Ẹ bá ń kọ́kọ́ mi ò Ṣọlá ló ní ẹ bá ń kọ́kọ́ mi ò wá. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé sọjọ́ ìbí ẹ bá kọ́kọ́ mi. Ẹ bá kọ́kọ́ mi ò Ṣọlá ló ní ẹ bá kọ́kọ́ mi ò wá. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé sọjọ́ ìbí ẹ bá kọ́kọ́ mi. Kò pẹ́ láyé o, kò pẹ́ láyé. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé mo kí ọ o, kò pẹ́ láyé. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé mo kí ọ o, kò pẹ́ láyé. Ọmọ Elizabeth ọmọ Samson, kò pẹ́ láyé. Ọkọ Olúwa ní Ṣọlá, kò pẹ́ láyé. Fọwọ́ pa Ufèrìgì Jòbí, kò pẹ́ láyé. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé mo kí ọ o, kò pẹ́ láyé. Omi bá balẹ̀ á nípa òjò balẹ̀ tá ṣọ̀rọ̀ṣọ̀ Àríkẹ́ Adémọdé o. Supergenta ọmọ májẹ̀ngbásán ti dé gbàgede torí bẹ́ẹ̀ ni Ayọ̀délé náà ni mo ṣe wá adébí. Wọ́n ní bọ́kọ ẹni bá dá kò burú tá a bá wí fáyé gbọ́n. Bọ́kọ ẹni bá dá kò lè wọ̀ tá a bá sọ fáráyé. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé ó kú ọdún o. Ọkọ̀ kan ṣoṣo tí ṣiṣẹ́ gbàgbé ìjọkọ ni. Aya rẹ̀ ló mọ rírì rẹ̀ tó fi ní wá kí ọkú ọdún. Ayọ̀délé ọmọ òjùmú o. Ọmọ olùlọ́wọ́ ọmọdé mo kí ọkú àṣeyẹ òní o. Aya rẹ̀ olólùfẹ́ rẹ̀ ló bọ́ ọmọdún rẹ̀ lọ́dún wo Olúwa ní Ṣọlá Òjùmú ní jẹ́. Òun ló ní wọ́n mọ́ kọ́kọ́ òun. Ó ní mọ́kọ́ lólùfẹ́ òun ni. Ó ní Àríkẹ́ dẹ́kun wọ́n bá ń kedùnú mi. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé olówó orí mi bàbá àwọn ọmọ mi ní ṣe. Akíkanjú ọkùnrin ogun lójú ogun ni. Ọkùnrin rẹ̀ ọ̀gbọ̀dọ̀ tí dáyà lọ́rùn lójoojúmọ́ ọmọ ajífọ́jọ́ gbogbo dára bí ègbin. Ayọ̀délé o. Mo lójoojó máa ní sowó kó má ṣe náà jà kókó lára ọ̀tá lè ọdọọdún lámọ̀rí ọ̀wọ́ bí ìran o. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀. Oṣọdún ọdún yìí wá ṣe tẹ̀mí sí lọ́lọ́ọ̀lọ́run ọba mi Elédùmarè oníjó kanjú kú. Òní bá góńgó sọdún o. Ó màmá nírogún àdánìkan gbénú lé. Ọmọ Elizabeth ọmọ Samson. Bàbá Agbójúbọ́lá o. Bàbá Adémiládé bàbá Ọlátọ̀ mi wá. Mo lórí òjò pọ́ bí mo pẹ́ tí pẹ́ nílé ayé o. Ó sì ní tọ́nà mọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba tó sólé ayé ro. Ọmọ òjùmú o. Ayọ̀délé yìí ló ti yá àwọn òrèlé àwọn bàbá rẹ̀ mo ní sẹ́ mọ́ lọ kò sí nǹkan kan. Ọmọ ọ̀wọ́ ọmọdé níyàn o. Ìwọ lọmọ mòrù lọ́wọ́ ọmọdé lé bàbá tó bí ọlọ́mọ. Mo wá ní nínú pálọ̀ bàbá rẹ̀ gan. Ayọ̀délé ọmọ òjùmú o. Ìwọ lọmọ òjùmú òdo. Òdo fẹ̀yìn tọ́lá ọmọ àríjẹ́rìta ọmọ àfiṣẹ́ ìwúrà kò ná mọ́ṣú. Ọmọ afọ́dídí ẹni dọ́bẹ̀ wò kì tó mú ọmọ ọ̀gẹ̀dẹ̀ wò ṣọ̀ṣọ̀ṣọ̀ ọmọ odò aláyé o. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé o. Mo níwọ̀ lọmọ mòrù lọ́wọ́ ọmọdé lé bàbá tó bí ọlọ́mọ dákun mọ́ ọgbọ́ dídùn ẹnu mi. Ọwọ́ ọmọdé níyàn o tí ó gbúdọ̀ jẹran ẹ̀dán. Ó ṣọ́kù Èkìtì ṣọ̀pọ̀ àkókò níyàn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọwọ́ ọmọdé o. Wọ́n ní kí n wọlé yín jọ́sìn. Wọ́n ní kí n wọ̀wọ̀wọ̀ mo lé mi ò wọ̀wọ̀wọ̀ nínú ilé tiwọn. Wọ́n bá ní kílódé. Mo nítorí bàbá yín ò gbúdọ̀ jẹran ẹ̀dán. Ọlọ́wọ̀ níyàn o ẹ̀yìn ìjẹran ẹ̀dùn. Nítorí ẹ̀dùn ló ṣe bàbá yín lóore. Ìjàlùmí níyàn ọmọ ìyọ́ka. Ìmẹ̀kú ajílẹ̀ tí ọmọ ìyọ́ka mo ní ọmọ ọgbọ́n dídùn ẹnu mi. Dàngírí ajá ọ̀pọ̀ǹdà. Ègùn àlùmíníyàn o. Ọmọ ìyọ́ka. Ègùn àlùmíníyàn dùn ọkà lódì kókó. Iyán abara funfun nínú oko. Ọkà wọn sára mọ̀lámọ́lá. Ọlọ́padà sẹ́ mẹ́kọ̀ dání. Bẹ́ẹ̀ bá mẹ́kọ̀ dání wọ́n lọ rè yé èkúrú lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ àfihàn nọlẹ̀ nígbàlẹ̀. Bí bàbá yín bá fi gbóṣelé, wọn àfi gbẹ́sẹ̀ gbòòrò. Wọ́n sì sọ dẹ̀dẹ̀ pírímù. Màyálà ọmọ ẹranko tí bòde mú jẹ. Ọwọ́ ọmọ àdàgbàjálẹ̀ àmúre. Ọmọ dada kú àdáníyàn.
tí ó bọ́kọ̀ gbélé àdá tó kó dé àdá tó ń gbọ́rọ̀gọ́dọ̀ nínú ilé níjọ́ àlùmí ti délé ayé kó jalè rí mẹ́bójú olóko ní tíìmù tirẹ̀ jẹ́ nínú ilé bàbá rẹ̀ àlùmí ìyàn ò bọ́kà rẹ̀ ìyàn wọn àsárá funfun ọkà wọn àsárá mi níjọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ ni Ayọ̀délé o mo níyàn ò bọ́kà rẹ̀ o ìyàn wọn àsárá funfun ọkà wọn àsárá mi níjọ wọn ò ní dúró kí wọ́n fi lé ọbọ ọlọ́pàá dà hàn ni wọn ò ní bẹ̀rẹ̀ kí wọ́n fi lé ọbọ ọlọ́pàá dà hàn yàn bí wọ́n bá kunlé àlùmí ní dúdú wọn kọ dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun wọn kọ dẹ̀dẹ̀ rẹ̀ ní pèrèmù lẹ́gọ̀ọ́ wọn kọ dẹ̀dẹ̀ rẹ̀ ní pèrèmù lẹ́gọ̀ọ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ dàgbàdérí lóbìnrin àgán nílé ajílùgì dàkòkò dérí ayé ọ̀páǹdà sùnmíbìrì ní sọmọ àdá ńlá dàípò lọmọ àmèrè lẹ́kù àyà lóbìnrin àgán ìbò sí háyìháyì làjà ń ké nígbò ègè àlùmí o ọmọ ọlọ́wọ́ ọmọdé mo ní sọ farabalẹ̀ gbóhùn ẹnu mi bẹ́ẹ̀ ni Ayọ̀délé Òjùmú o ọmọ ọlọ́wọ́ ọmọdé o ọmọ Elizabeth ọmọ Samson Òjùmú mo ló màmá ní fọ́dún èyí ṣàṣe mọ̀dákún bá mi ṣàmì àṣẹ bẹ́ẹ̀ ni Ayọ̀délé o ọmọ Òjùmú o mo ní ọdákun kó mọ̀ yọ̀ kó mọ̀ yan fàdà ìyá rẹ̀ lónìí mọ́ kí ọkú ọdún olúwa ní Ṣọlá Òjùmú aya rere lọ́ọ̀dẹ ọkọ ó láṣẹ ìṣàmọ́dún àṣẹ ìtúnṣe tẹ̀mí hàn sí ọkọ mi olówó orí mi ọdọọdún ló mọ bẹbí ọbẹ ó lọ́dọọdún ló sì mọ wà bí ẹwà gbogbo ẹni bá wá ní ọmọ bọ́lá onídébà ńlẹ̀ àrídùnnú ro mọ̀mọ́ nídìí ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ orí òjò gbó bí olúgbogbo ti gbò wá gbó bí olúgbogbo ti gbò wá gbó bí àwọn àgbàkagbà kan èyí tá fọmọ òdùgbò lè gbọ́njọ́ sí mo ní kò wá níjàwá ọtí àrùn níjàwá ọtí ìbànújẹ́ òkúnkún níjàwá ọtí lágbára Ọlọ́run ọba ire lónìí o bẹ́ẹ̀ ni Ayọ̀délé Òjùmú mo níre lónìí orí rẹ̀ àfihàn ọdún èyí tó ṣe lọ́jọ́ tó ní oníjà àṣemọ́ pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé àárọ̀ o àríkí adé ni mi olóhùn adúlé mi jẹ́ supajanda ni mi ọmọ ayé tó ro mọ́jọ èmi lọ́mọ wọn lẹ́gbàdo má jẹ́ gbásán bàbá tó bí lọ́mọ yéwà ni mí o lẹ́kùn jẹ́ mọ̀fẹ́ iṣẹ́ lọ òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ láyé ìgbà ọdún láyé o